done? Is anybody like that here? Let me hear you say it loud and clear. Tonight, that every one of you from now on you will begin to excel. Amen. Who is the one fellow that you will stand beside him or her and say, you are the one who will get my attention? Allows you to enter into overflowing blessings. Redemption Way. The Lord is going to surprise someone here tonight. Join Pastor E.A. Adeboye and other men of God every first Friday of the month as they lead multitudes of worshippers to the presence of God in the monthly Holy Ghost service at the Redemption Camp, Kilometer 46, Lagos Ibadan Expressway, from 6:30 p.m. to dawn. You're watching Redemption Way.
of peace. Hallelujah. Hallelujah. You are the mighty God, the great I am. Hallelujah. Hallelujah. Oh, thank you, Father. The Lord asked me to tell you Ọlọ́run ní kí n sọ fún yín that the testimonies of tonight will be many. pé àwọn ẹ̀rí alẹ́ yìí yóò pọ̀. Eternal Rock of Ages, we bless your name. Àpáta ayérayé ajúbà orúkọ yín. Thank you for January. A dúpẹ́ fún January. Thank you for February. A dúpẹ́ fún February. Thank you for March. A dúpẹ́ fún March. Thank you for April. A dúpẹ́ fún April. Thank you for May. A dúpẹ́ fún May. Thank you for June. A dúpẹ́ fún June. Thank you for A July. dúpẹ́ fún July. Thank you for August. A dúpẹ́ fún August. Thank you for September. A dúpẹ́ fún September. Thank you for October. A dúpẹ́ fún October. Thank you for November. A dúpẹ́ fún November. Accept our worship in Jesus' name. Ẹ gba ìjọsìn wa ní orúkọ Jésù. King of kings and Lord of lords. Ọba àwọn ọba àti olúwa àwọn olúwa. Higher than the highest. Ẹni tí ó ga jù ẹni tí ó ga jùlọ. Bigger than the biggest. Tí ó tóbi jù ẹni tó tóbi jùlọ. Stronger than the strongest. Tó lágbára jù ẹni tó lágbára jùlọ. Older than oldest. Arúgbó ọjọ́ jọjọ. Wiser than the wisest. Olùmọ̀ jùlọ. The Almighty. Ọlọ́run Olódùmarè. Accept our worship in Jesus' name. Ẹ gba ìjọsìn wa ní orúkọ Jésù. Tonight, Ní àṣálẹ́ yìí, do something new. ẹ ṣeun ọ̀tun. Visit all of us. Ẹ bẹ̀ gbogbo wa wò. Solve all our problems. Ẹ yanjú gbogbo òkè ìṣòro wa. Do something mighty. Ẹ ṣeun ńlá. Save souls, O Lord. Ẹ gba ọkànlá Olúwa. Heal, O Lord. Ẹ wòsàn Olúwa. Deliver, O Lord. Ẹ tú sílẹ̀ Olúwa. Let there be breakthroughs tonight. Jẹ́ kí àlùyọ kí ó wà lálẹ́ yìí. Put the enemy to shame tonight. Kí ẹ dójú ti àwọn ọ̀tá lálẹ́ yìí. And let your name forever be glorified. Orúkọ yìí kò di àyín ìlógo. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Amen. Àmín. Let somebody shout hallelujah. Kí ẹnìkan tó kí hallelujah. Now I want you to shake hands with 2 or 3 people Màá fẹ́ jẹ́ kí o gbọ́ lọ́wọ́ ẹni méjì tàbí mẹ́ta. and tell them with great joy, Kí o sọ fún ọ pẹ̀lú ayọ̀. do you know my God reigns? Ǹjẹ́ o mọ̀ wípé Ọlọ́run mi ń jọba bí? Do you know my God reigns? Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé Ọlọ́run mi ń jọba? Luke chapter 1, Ìwé Lúùkù orí kìíní verse 37. ẹsẹ̀ kẹtàdínlógójì. Luke 1, verse 37. Lúùkù orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógójì. For with God nothing shall be impossible. Nítorí pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. We can group human needs broadly into 3 categories. Àwọn àìní ọmọ ènìyàn a lè pín wọn sí ọ̀nà mẹ́ta. Physical, Nípa ti ara, social, nípa ti ìní, ìbákẹ́gbẹ́ association, nípa ti ìbákẹ́gbẹ́ and then spiritual. àti ti ẹ̀mí. Now physical. Nípa ti ara wa yìí. In this group, you have physical needs like healing and health. Nínú ti ara ni a rí àìní ti ara àti ìlera. Material needs like food, clothes, Àwọn nǹkan tí ara ń fẹ́ gẹ́gẹ́ bí aṣọ àti oúnjẹ. other financial needs, Àwọn ìbápàdé nípa ti owó míì. mental needs like wisdom. Àwọn àìní bíi ti ọpọlọ gidi. We group all those together and call them
physical needs. a ó kó gbogbo wọn jọ a ó pè ní àìní ti ara. And for healing, nípa ti ìwòsàn. healing is extremely easy with God. ìwòsàn ó rọrùn púpọ̀ pẹ̀lú Ọlọ́run. Psalm 107 verse 20. ìwé sáàmù orí rẹ̀ ẹ̀kẹtàdínníàádọ́fà ẹsẹ̀ ogún. Psalm 107 verse 20 ìwé sáàmù orí kẹtàdínníàádọ́fà ẹsẹ̀ ogún. says that all that God needs to do to heal you is just speak a word. ó ní ohun gbogbo tí Ọlọ́run ní láti ṣe láti mú ọ lára dání láti sọ̀rọ̀ rẹ̀ jáde. He sent his word and he healed them. ó rán ọ̀rọ̀ rẹ̀ sí wọn ó sì mú wọn lára dá. It doesn't even have to move, just speak. kò tiẹ̀ dìgbà tí ó jẹ́ pé ó mira jìgìjìgì ohun tí ó ní láti ṣe ni pé kí ó sọ̀rọ̀ rẹ̀. That's what the centurion said. ohun tí balógun ọ̀rún ní wí nìyẹn. He said, just speak a word. ó ní ṣáà sọ ọ̀rọ̀ náà. And I know my servant will be made whole. ó lè mi máa mọ̀ wípé a ó mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. But if he wants, he can touch you. ṣùgbọ́n bí ó bá fẹ́ ó lè fi ọwọ́ kàn ọ́. And by touching, he can cure the incurable. nípa fífi ọwọ́ kan ènìyàn ó lè wo ohun tí ènìyàn sọ pé kò ṣeé wò sànsàn. In Matthew 8 verse 1 to 3. nínú ìwé Matthew orí rẹ̀ kẹjọ ẹsẹ̀ kìíní títí dé ẹ̀kẹta. Matthew 8 verse 1 to 3. Matthew orí kẹjọ láti ẹsẹ̀ kìíní títí dé ẹ̀kẹta. He touched a leper and he was cleansed immediately. ó fọwọ́ ka dẹ́tẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ara rẹ̀ di mímọ́. As far as God is concerned, there's nothing called incurable. bó bá jẹ́ ti Ọlọ́run ni kò sí ohunkóhun tí a lè sọ pé kò ṣeé wò. To medical science, it might be incurable. ní ti àwọn onídókítà ó ṣeé ṣe o kí ó má ṣeé ṣe. AIDS, HIV, whatever, will be incurable to man. àrùn éèdì tàbí HIV ó ṣeé ṣe kó jẹ́ pé ènìyàn kí ó má ṣe lè wò sàn. But for God, ṣùgbọ́n nípa ti Ọlọ́run just a single touch. nípa ìfọwọ́kàn ṣoṣo. That's why I am confident ìdí nìyí tí ó fi dá mi lójú that somebody whose case is considered incurable, pé òkè ìṣòro ẹnìkan tí a ti sọ pé kò ṣeé ṣe. you will have a testimony tonight. ó ní ẹ̀rí lálẹ́ yìí. And when it comes to provision, bí ó bá wá di ọ̀rọ̀ ti ìpèsè. material provisions, ìpèsè nípa ti ara with God, pẹ̀lú Ọlọ́run that's easy. ó rọrùn. In Matthew chapter 6, for example, nínú ìwé Matthew orí kẹfà fún àpẹẹrẹ verse 25 to 33. ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n sí títí dé ẹ̀kẹtàléníọgbọ̀n. Matthew 6, verse 25 to 33. Matthew orí kẹfà láti ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n títí dé ẹ̀kẹtàléníọgbọ̀n. He said, all those things, what will I eat, what will I wear? He said they are mere additions, mere additions. ó ní àwọn wọn ni bíi pé kí ni ó jẹ kí ni ó mu kí ni ó wọ̀ ó ní àfikún lásán ni. He said, why don't you just take a look at the lilies of the field? Look at ordinary grass and see how beautiful. ó ní ẹ ṣe wo àwọn koríko ìgbẹ́ kí ẹ wò wọ́n mọ́ ṣe rẹwà jọjọ. Why don't you consider the birds in the air? ẹ ṣe wo àwọn ẹyẹ ojú ọ̀run. How many of them have you seen dying of hunger? mélòó nu wọn lẹ rí pé ebi ló pa á kú. If I can take care of all these little ones, then you, specially made in my own image, why are you worried? bí n bá lè bìkítà fún àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ wọ̀nyí ìwọ tí o wá jẹ́rìí Ọlọ́run èé ṣe tí o ṣe wá ń ronú. It can take little and turn it to much. ó lè mú kékeré kí ó sọ di ńlá. It can even produce something out of nothing. ó lè mú ohun jáde nínú kò sí rárá. He has done it before. ó ti ṣe tẹ́lẹ̀ rí. He will do it again. yóò sì ṣe é lẹ́ẹ̀kan sí. So those of you who may have problems not knowing how certain financial needs will be met, iye wa tí a wà nínú wàhálà kan tí ó jẹ́ pé a mọ̀ bí a ó ṣe rí owó láti ṣe àbápàdé wàhálà náà. in the mighty name of Jesus, ní orúkọ Jésù Kristi. you will testify very soon. ó jẹ́rìí láìpẹ́ yìí. And when we talk about mental needs, tí a bá sọ nípa ti ọpọlọ. things like I'm a student, I don't know whether I'll be able to pass my exam or not. mo jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ n ò tiẹ̀ mọ̀ bóyá wọn ó lè yege nínú ìdánwò mi gbogbo. He says in his word, James chapter 1 verse 5, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Jákọ́bù
orí kìíní ẹsẹ̀ karùn-ún. James 1:5. ó sọ nínú ìwé Jákọ́bù orí kìíní ẹsẹ̀ karùn-ún. He said, all you need to do is just ask me. ó ní ohun tí o ní láti ṣe ni pé ṣáà béèrè lọ́wọ́ mi. He said, if anybody lack wisdom, let him ask. ó ní bí ẹnikẹ́ni bá ṣe aláìní ọgbọ́n jẹ́ kí ó béèrè. He made your brain. òun ni ó dá ọpọlọ rẹ. If the brain is not performing normally, he can replace it. bí ọpọlọ yẹ ò bá ṣiṣẹ́ pé tó ó lè mú yẹn kúrò kó fún ẹ ní tuntun. I'm sure some of you will remember the testimony of one American young man ó dá mi lójú pé nínú wa a sì lè rántí ẹ̀rí òyìnbó kan. who had been heavily into drugs. ẹni tí ó jẹ́ pé oògùn ti fẹ́ bayé rẹ̀ jẹ́. And when the doctors said that his brain has been fried like an egg, fried. àwọn dókítà wa sọ wípé ọpọlọ rẹ̀ á ti dín bí ẹni tí ń dín ẹyin. So he doesn't even know what he's doing anymore. kò tiẹ̀ wá mọ ohun tí ó ń ṣe mọ́. When we prayed, all we said is, Father, if the brain is fried, give him a new one. Bàtí a gbàdúrà àwa sọ pé bàbá bí ó bá jẹ́ pé ọpọlọ rẹ̀ dàbí èyí tí a dín bàbá ẹ fún ní tútù. In less than 1 hour, he became normal. ní nǹkan bíi wákàtí kan ọpọlọ rẹ̀ wá di pípé. So if you need a new brain tonight, receive one in Jesus' name. bí ó bá jẹ́ pé ọpọlọ tuntun ló ń wá lálẹ́ ìgbà kan lórúkọ Jésù Kristi. Thank you, Lord. Jesus. The Lord said there is a man here. Ọlọ́run ní ọkùnrin kan wà níyì. He said your manhood have been getting weaker and weaker. ó ní nǹkan ọkùnrin rẹ̀ ó ti ń sọ agbára rẹ̀ nù díẹ̀díẹ̀. The Lord asked me to tell you he has given you a brand new one. Ọlọ́run ní kí n sọ fún ọ pé òun ti fún ọ ní titun. Take it easy with your wife. ṣùgbọ́n ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́ pẹ̀lú ìyàwó rẹ o. The Lord said there is someone here tonight. Ọlọ́run ní ẹnìkan wà ní ìlálẹ́ yìí. He said he started as a small pain, ó ní ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àìsàn àbí Ìrora. ìrora kékeré. but he is getting more and more severe. ṣùgbọ́n ó ti wá ń ga báyìí. The Lord asked me to tell you, Ọlọ́run ní kí n sọ fún ọ before the sun rises, you won't even notice it anymore. pé kí ojúmọ́ ọ̀la kí ó tó mọ́ ò tiẹ̀ ní mọ ìrora kírora mọ́ rárá. Now, talking about social needs, tí a bá sọ nípa ti àwọn tí ó jọ tó súnmọ́ ni. this one, in the group, we have things like marital needs, nínú ẹgbẹ́ ilé a ní àìní ti ìgbéyàwó. success in the place of work, àṣeyọrí níbi tí a ti ń ṣiṣẹ́. progress in life, ìtẹ̀síwájú nínú ayé. promotion, ìgbéga etc., etc. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. All these things are easy with God. àwọn nǹkan wọ̀nyí rọrùn pẹ̀lú Ọlọ́run. Marriage, for example, is his own idea. ìgbéyàwó gẹ́gẹ́ bí àpẹẹrẹ It's his own idea. ó jẹ́ ohun tí Ọlọ́run gbé kalẹ̀. He's the one who said it is not good that man should be alone. òun ni ó sọ wípé kò dára kí ọkùnrin kí ó dá wà. And that is why I know ìdí nìyí tí mo sì fi mọ̀. that if you are believing God for a partner, God is not deaf to your cries. ìyẹn ni pé bí o bá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ẹnì kejì rẹ etí Ọlọ́run ò di sí igbe rẹ. And he's going to surprise you very soon. yóò sì yà ọ́ lẹ́nu láìpẹ́ yìí. Now, if you are believing God for the fruit of the womb, bí o bá wá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún èso ti inú. you need to know that God himself is a family man. o ní láti mọ̀ wípé Ọlọ́run pàápàá jẹ́ mọ̀lẹ́bí. When Jesus was teaching the disciples to pray, nígbà tí Jésù Olúwa wa ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn bí a ti ń gbàdúrà. in Matthew chapter 6, verse 9, nínú ìwé Mátì orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án. Matthew 6, verse 9, Mátì orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án. he said, in this manner you should pray. ó ní ní báyìí ni kí ẹ ṣe máa gbàdúrà. Our Father, which art in heaven. bàbá wa tí ń bẹ ní ọ̀run. He could have said, our God, who art in heaven. ó ṣeé ṣe kí ó sọ fún ẹ pé Ọlọ́run wa tí ń bẹ ní ọ̀run. But he said, our Father. ó ní bàbá wa. It's telling you that God is a family man. He's a father. eléyìí sọ fún ẹ pé Ọlọ́run jẹ́ mọ̀lẹ́bí ó jẹ́ bàbá. And you cannot be a father if you have no children. o ò lè jẹ́ bàbá gbà tó o lọ́mọ.
So those of you who are trusting God for the fruit of the womb, iye wa tí a ń gbọ́ lọ́n gbọ́ fún èso ti inú just remember ṣàrántí that he doesn't even like barrenness. pé kò tiẹ̀ fara mọ́ àgàn rárá. He said it in Deuteronomy chapter 7 verse 14. ó sọ nínú ìwé Deuteronomy oríkeje ẹsẹ̀ kẹrìnlá. Deuteronomy 7 verse 14. ìwé Deuteronomy oríkeje ẹsẹ̀ kẹrìnlá. He said, there have been none barren among you, either male or female, not even among your cattle. ó ní kì yóò sí àgàn nínú yín yálà ní ọkùnrin tàbí obìnrin ká má tiẹ̀ tí ó sọ ti àwọn ohun ọ̀sìn yín. And if you believe the Bible, bí o bá gba bíbélì gbọ́ the word of God, ọ̀rọ̀ ọlọ́run that is forever settled, èyí tí a fìdí rẹ̀ kalẹ̀ láé that says in Matthew chapter 3 verse 9, èyí tí ó sọ nínú ìwé Mátì orí kẹta ẹsẹ̀ kẹsàn-án Matthew 3 verse 9, Mátì orí kẹta ẹsẹ̀ kẹsàn-án that this God can even bring out children out of stones, bí ọlọ́run yìí ó lè mú àwọn ọmọ jáde kúrò nínú àwọn àpáta and your womb is not a stone. inú rẹ̀ wà yóò kì í ṣe àpáta In that name that's above every other name, nínú orúkọ nì tí ó ga jù gbogbo orúkọ lọ 9 months from now, oṣù mẹ́sàn-án sí ìgbà tí a wà yìí we will gather to rejoice with you. a ó péjọpọ̀ láti bọ́ ọ yọ̀. Talking about progress in life, tí a bá ń sọ nípa ìtẹ̀síwájú nínú ayé he loves to promote. ó máa ń fẹ́ kí ènìyàn kí ó ní ìgbéga. In John chapter 12 verse 32, nínú ìwé Jòhánù orí kejìlá ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n John 12 verse 32, Jòhánù orí kejìlá ẹsẹ̀ kejìléníọgbọ̀n John 12 verse 32. Jòhánù orí kejìlá ẹsẹ̀ kejìléníọgbọ̀n. He said, and I, if I be lifted up, will draw all men to me, to myself. ó ní bí a bá gba ọmọ ènìyàn sókè yóò fa àwọn èèyàn wá sókè sọ́dọ̀ ara rẹ̀. God loves to draw people upward, upward, upward. ọlọ́run a máa fẹ́ láti fa àwọn èèyàn sókè sókè. It is human beings who like to push you down. ènìyàn ní fẹ́ rí ni mọ́lẹ̀ When they see you succeeding, wọ́n bá rí i pé ó ń ṣe àṣeyọrí. they want to say something that will reduce your success to nothing. wọ́n á fẹ́ sọ nǹkan láti tàbùkù rẹ. What is he doing? We knew him at the beginning. kí ló tiẹ̀ ń ṣe tó ń jọ lójú ẹni tá a mọ̀ dáadáa. Is he not the son of so and so? ṣé kì í ṣe ọmọ lágbájá ni. When he first came to Lagos, we were the one feeding him. ìgbà tó kọ́kọ́ wá sí Èkó àwa là ń bọ̀. Thank you for feeding me when I first came to Lagos. a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ó bọ́ wa gbà tá a kọ́kọ́ wá sí Èkó. But thank God that level has changed. ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́bù ti wá yàtọ̀ For báyìí. somebody here tonight, sí ẹnìkan ní ìlálẹ́ yìí. your level will change tonight. lẹ́bù rẹ pàápàá yí padà. The Almighty God is so powerful. Ọlọ́run wa ó lágbára púpọ̀. In 1 Samuel chapter 2 verse 8, ìwé Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ kẹjọ. 1 Samuel 2 verse 8, Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ kẹjọ. oh, hallelujah. Thank you, Jesus. Let me say amen to this one first. Yẹ kí n kọ́kọ́ ṣe àmì sí eléyìí náà. The Lord says, there is someone here tonight. Ọlọ́run sọ wípé ẹnìkan wà ní ìlálẹ́ yìí. He said, mark my word. Ó ní kíyèsí ọ̀rọ̀ mi. You will weep for joy before the end of the year. Ó ló sọkún ayọ̀ kó tó di pé ọdún yìí parí. Thank you, Father. Thank you, Lord. The Lord asked me to tell somebody to do something, an act of faith. Ọlọ́run ní kí n sọ fún ẹnìkan kí ó ṣe nǹkan nínú ìgbàgbọ́. He said, I want you to shout hallelujah because your miracle is already at hand. Hallelujah. Ọlọ́run ní mo fẹ́ jẹ́ kó o kí hallelujah torí pé iṣẹ́ ìyanu rẹ ti dé ọ̀dọ̀ rẹ báyìí. Thank you, Father. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord. Amen. Àmín. Oh, my. The Lord said there's someone here tonight. Ọlọ́run sọ pé ẹnìkan wà ní ìlálẹ́ yìí. He says, when the story is over, Nígbà tí ìtàn náà bá kọjá, there will be no sign that you ever suffered a loss.
kò ní sí àpẹẹrẹ wípé o tiẹ̀ ní àdánù rí rárá. So I was talking of 1 Samuel chapter 2 verse 8. mo ń sọ nípa Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ ìkẹjọ. He said this God is so powerful, he can pick a beggar from the dunghill. ó ní Ọlọ́run yìí lágbára púpọ̀ débi pé ó lè mú alágbe láti inú ibi tí a ń da ìdọ̀tí sí. And lift him up until he begins to sit among princes. ó ní agbára láti gbé e ga débi pé yóò fi sáàárín àwọn ọmọ aládé. I've said it before, I am saying it again. mo ti sọ tẹ́lẹ̀ mo tún tún sọ. I'm prophesying to someone tonight. mo ń sọ àsọtẹ́lẹ̀ sí ẹnìkan lálẹ́ yìí. Nobody knows you now, kò tí ì sẹ́ni tó tí ì mọ̀ ọ́ o. but before you die, ṣùgbọ́n kí o tó kú. you'll be dining with heads of state. ó máa bá àwọn ààrẹ jẹun. Because with God, nothing shall be impossible. nítorí pé pẹ̀lú Ọlọ́run kò sí ohunkóhun tí ó ṣòro ṣe. Then let's look at spiritual needs. ẹ jẹ́ kí á wọn àwọn àìní ti ẹ̀mí. Now, these include intangible things like freedom from demonic oppression, àwọn pẹ́pẹ̀pẹ́ gẹ́gẹ́ bí òmìnira kúrò nínú ìdè àwọn ọ̀tá. peace of mind, àlàáfíà ti ọkàn. joy, ayọ̀. anointing, ìfìàmìróyàn. ability to perform miracles, okun àti oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ ìyanu. etc., etc. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. This might be spiritual needs. eléyìí a lè pè ní àwọn àìní ti ẹ̀mí. With God, they are all easy. pẹ̀lú Ọlọ́run ohun gbogbo rẹ̀ ní ṣíṣe. John chapter 8, verse 36. ìwé Jòhánù orí kẹjọ ẹsẹ̀ kẹrìndínlógójì. John 8, 36. Jòhánù orí kẹjọ ẹsẹ̀ kẹrìndínlógójì. It says, whomsoever the Son shall set free shall be free indeed. ó ní ẹnikẹ́ni tí ọmọ bá sọ di òmìnira ló ń di òmìnira ní tòótọ́. In Isaiah 49, ìwé Àìsáyà orí kọkàndínláàádọ́ta verse 24 to 26. ẹsẹ̀ kẹrìnlélógún títí dé ẹ̀kẹrìndínlọ́gbọ̀n. Isaiah 49, 24 to 26. ìwé Àìsáyà orí kọkàndínláàádọ́ta ẹsẹ̀ kẹrìnlélógún títí dé ẹ̀kẹrìndínlọ́gbọ̀n. He said, even if you are a lawful captive, ó ní bí ó bá tiẹ̀ jẹ́ pé o jẹ́ òǹdè ti ẹ̀tọ́. that you are the one who walked into the trap with your eyes open. tó jẹ́ pé wọ́n gangan ló fúnra ara rẹ̀ wọnú ìdè. You knew what a secret society was, and you walked in, you joined willingly. ó mọ nǹkan tí à ń pè ní ẹgbẹ́ òkùnkùn fúnra ara rẹ̀ ló wọnú rẹ̀. He said, I can still get you out. ó ní mo sì lè mú ọ jáde. He said, if those who are there who captured you said that you can't go, if they don't want to let you go easily, he said, I will make sure they drink their own blood. That's what he said. ó ní àwọn tí ó wá sun ọ mọ́lẹ̀ tí wọ́n ń sọ pé wọn ò fẹ́ jẹ́ kó o jáde ó lóun ní agbára láti mú ọ kó mu ẹ̀jẹ̀ ara wọn. When we talk about rest or peace of mind, bí a bá sọ nípa ìfọkànbalẹ̀. he said, come. He said, I give you an invitation. Come. ó ní ẹ wá. Matthew 11, ìwé Mátì orí kọkànlá verse 28 to 30. ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n títí dé ọgbọ̀n. Matthew 11, 28 to 30. ìwé Mátì orí kọkànlá ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n títí dé ọgbọ̀n. Come unto me, all ye that labor and are heavy laden. ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wọlé I'll lórí. give you rest. èmi yóò fún yín ní Peace ìsinmi. for your soul. àlàáfíà fún ọkàn yín. When you talk about joy, bí a bá sọ nípa ayọ̀. Psalm 16, verse 11. ìwé Sáàmù orí rẹ̀ kẹrìndínlógún ẹsẹ̀ kọkànlá. Psalm 16, verse 11. ìwé Sáàmù orí rẹ̀ kẹrìndínlógún ẹsẹ̀ kọkànlá. Bible says in his presence there is the fullness of joy. ó ní níwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. So you need joy. bí o bá ń fẹ́ ayọ̀. Turn to him. ìwọ yíjú sí i. He knows how to make people full of joy. ó mọ̀ bí a ti fi ayọ̀ kú ènìyàn. He had already prophesied to us this evening ó ti sọ tẹ́lẹ̀ sí wa ní alẹ́ yìí. that some of us are going to weep for joy. Joy so full that we begin to cry. ayọ̀ tí ó jẹ́ kó máa pọ̀ jọjọ tí ó tún máa ń fa omijé fún ọ. That is the kind of God we are talking about. irú Ọlọ́run tí a ń sọ nípa rẹ̀ rèé. You need power, ó ń fi agbára. the power of God. agbára Ọlọ́run.
Acts chapter 1 verse 8. ìwé iṣẹ́ àwọn apostoli orí kìíní ẹsẹ̀ kẹjọ. Acts 1 verse 8. iṣẹ́ àwọn apostoli orí kìíní ẹsẹ̀ kẹjọ. He said you receive power when the Holy Ghost is come upon you. ó lẹ́yìn ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà léyìn. You want the power of God? ó ń fi agbára ọlọ́run. All you need to seek is the baptism in the Holy Spirit. ohun tí o ní láti ṣe ni pé kí o máa wá ìrìbọmi ti ẹ̀mí mímọ́. And power comes. agbára sì dé. You want anointing? ó ń fẹ́ ìfìàmùrò yàn. He said all you need to do is love what I love and hate what I hate. ó ní ohun tí o ní láti ṣe ni pé fẹ́ ohun tí mo fẹ́ kí o sì kórìíra ohun tí mo kórìíra. And then you say anointing will come. ó ní ìfìàmùrò yàn yóò wá. Hebrews 1 verse 9. ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. Thank you, Father. Thank you, Lord. The Lord said there's someone here tonight. ọlọ́run sọ pé ẹnìkan wà ní ìlálẹ́ yìí. He said one of your adversaries ó ní is gone. ó ní kan nínú àwọn ọ̀tá rẹ ti ó ní kan nínú àwọn ọ̀tá rẹ ti ré kọjá lọ. And all others will follow in quick succession. Amen. ó ní àwọn tó kù tẹ̀lé-tẹ̀lé ni wọ́n máa ré kọjá lọ. Oh, thank you, Lord. The Lord said there's someone here tonight. ọlọ́run sọ pé ẹnìkan wà ní ìlálẹ́ yìí. It looks as if the enemies are turning their attention to your children. níṣẹ́ ló dàbí pé àwọn ọ̀tá ti wá ń dojúkọ àwọn ọmọ rẹ báyìí. The Lord asked me to tell you, ọlọ́run ní kí n sọ fún ọ. I will blindfold them. ó lóun yóò fọ́ wọn ní ojú. Let me say amen to this one also. jẹ́ kí n ṣe àmì sí eléyìí bákan náà. Daddy said there's someone here tonight. bàbá ní ẹnìkan wà ní ìlálẹ́ yìí. He said your testimony shall never be reversed. ó ní àwọn ẹ̀rí rẹ yóò jẹ́ èyí tí ó jẹ́ pé a ò lè yí padà. So in Hebrews chapter 1 verse 9, nínú ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. he said, if you will love righteousness ó ní bó o bá fẹ́ òdodo and hate iniquity, tó sì kórìíra ẹ̀ṣẹ̀. God, even your God, ó ní ọlọ́run rẹ. shall anoint you with the oil of gladness ó ní yóò fi òróró ayọ̀ yàn ọ́ above thy fellows. ga ju àwọn ẹgbẹ́ rẹ lọ. So when we talk about human needs, tí a bá ń sọ nípa àwọn àìní ti ènìyàn. physical needs, nípa ti ara. material needs, nípa ti òní. mental needs, nípa ti ọpọlọ. marital needs, nípa ti ìgbéyàwó. financial needs, nípa ti owó. emotional needs, nípa ti ohun tí ò jẹ́ kí èèyàn kí ó wà bó ṣe yẹ kó wà. spiritual àti needs, ti ẹ̀mí. any need you want to talk about. tàbí àìníkàìní tí o fẹ́ sọ nípa rẹ̀. There are no problems with God. pẹ̀lú ọlọ́run kò sí wàhálà. Very, very minor thing. ó jẹ́ ohun yẹpẹrẹ. One of the preachers who preached before me, ìkànnì àwọn olùwàásù tí ó wàásù ṣáájú mi. he said all you need to do is put your knees side by side with Jesus Christ. ó ní ohun tí ó yẹ kí o ṣe ni pé kó o kó àwọn àìní rẹ sí ẹ̀gbẹ́ Jésù Kristi lọ́gbọgba. And then he made a statement. I don't know if you heard all these things. ó wá sọ̀rọ̀ kan mi ò mọ̀ bóyá o fetí sílẹ̀ gbà tó sọ ọ́. He said somebody who can give you an ocean. ó ní ẹni tí ó lè fúnni ní òkun. How will he find it difficult to give you a cup of water? báwo ni ó ṣe wá nira fún láti fúnni ní ife omi kan. Some very deep things came out tonight. àwọn ohun ìjìnlẹ̀ kan jáde lálẹ́ yìí. The one who gave you the Lord Jesus Christ, his only begotten Son. ẹni tí ó fúnni ní Jésù Kristi ọmọ rẹ̀ kan ṣoṣo. What else do you want that you can't get from him? kí wá ló ń fẹ́ lọ́dọ̀ rẹ̀ tí ò lè fi fún ọ. Everything that you need ohun gbogbo tí ò ń fẹ́ that will make your joy full, tí ó mú kí ayọ̀ rẹ̀ kí ó kún. receive it tonight in Jesus' name. gbà á lálẹ́ yìí ní orúkọ Jésù. Now, I was going to talk about why God is so able. mo fẹ́ sọ nípa bí. I was going to. ok mo fẹ́ tẹ́lẹ̀ láti sọ nípa bí Ọlọ́run ṣe lè ṣe. Ìdí tó fi ní agbára láti ṣe gbogbo nǹkan wọ̀nyí. ìdí tí ó fi ní agbára láti ṣe nǹkan wọ̀nyí. But my children have already covered the ground. ṣùgbọ́n àwọn ọmọ mi ti ṣe iṣẹ́ lórí àwọn nǹkan wọ̀nyí. They've told you that He's all powerful. wọ́n sọ fún wa pé ó jẹ́ alágbára jùlọ. He's the God of all flesh. ó ní Ọlọ́run ẹ̀ rárá. There's nothing He cannot kò do. sí ohunkóhun tí ò lè ṣe. Somebody, I think, mentioned the fact that He's the great physician. ẹnìkan sọ pé ó ní olùwòsàn. He can cure the incurable. ó lè wo gbogbo àìsàn sàn. Maybe they didn't mention the fact that He has unimaginable wealth.
bóyá wọn ò sọ nípa pé ó ní àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣe é fẹnu sọ. Because he said in Haggai chapter 2 verse 8, torí pé ó sọ nínú ìwé Ágáì orí kejì ẹsẹ̀ kẹjọ. Haggai chapter 2 verse 8, ó sọ nínú ìwé Ágáì orí kejì ẹsẹ̀ kẹjọ. that silver is his and gold is his. pé wúrà àti fàdákà tirẹ̀ ni. Maybe they didn't mention the fact that his generosity is also beyond imagination. bóyá wọn ò tiẹ̀ sọ nípa pé ìlawọ́ rẹ̀ ó kọjá ìrandéran. That when people in John chapter 2 verse 1 to 11, nínú ìwé Jòhánù orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ìkọkànlá. John 2 verse 1 to 11, Jòhánù orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ìkọkànlá. when they asked for some wine, he gave them about 120 gallons. How much would that be in liters now? Some thousands of liters of wine, just for the fun of it. nígbà tí wọ́n ń béèrè wáìnì níṣe ló fún wọn ní wáìnì tó jẹ́ pé wọ́n tún ní ànító àti àníṣẹ́kù. I mean, he said to David, David recorded, he said, "Thou anointed my head with oil, my cup runneth over." ó sọ nínú ìwé Sáàmù wípé ó fi àmì òróró rẹ̀ yàn mí aago mi sì wá kún àkúnwọ́ sílẹ̀. That's Psalm 23 verse 5. ìwé orin Dávidi orí kẹtàléníogún ẹsẹ̀ karùn-ún. He can use anyone. ó lè lu ẹnikẹ́ni. He can use a widow ó lè lu opó to solve the problem of a prophet, láti yanjú òkè ìṣòro wòlíì. and use a prophet ó sì lè lo wòlíì to solve the problem of a widow. láti lè ṣe ìbápàdé wàhálà opó. In 1 Kings chapter 17 verse 8 to 16. nínú ìwé ọwọ́ ọba kínní orí rẹ̀ kẹtàdínlógún láti ẹsẹ̀ kẹjọ títí dé ìkejìdínlógún. 1 Kings 17 verse 8 to 16. ìwé àwọn ọba kínní orí rẹ̀ kẹtàdínlógún láti ẹsẹ̀ kẹjọ títí dé ìkẹtàdínlógún. You know the story. ó mọ ìtàn náà. When Elijah went to the widow of Zarephath, gbàtí Èlíjà lọ sí ọ̀dọ̀ opó Sẹ́ráfátì. he used the widow to supply food for the prophet, ó lo opó yìí láti pèsè oúnjẹ fún wòlíì. and he used the prophecy of the prophet to supply food for the widow and his son, and her son. ó wá lo àsọtẹ́lẹ̀ wòlíì láti bá ẹni obìnrin àti ọmọ rẹ̀ pàdé. So when you have a problem and you are thinking, how will this problem be solved? bí o bá ní wàhálà tí o wá ń ronú pé báwo ni yóò ṣe di títán. Please don't leave God out of your calculation. ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí a mú Ọlọ́run kúrò nínú èrò wa. I've told you the story before. mo ti sọ ìtàn yìí fún yín tẹ́lẹ̀. When we were building the first auditorium, first extension to the auditorium, gbà tí a kọ́kọ́ ń kọ́ gbọ̀ngàn wa àkọ́kọ́. and I needed 17,000 naira. ohun tí mo sì ń fẹ́ ní àkókò yẹn ní ẹgbẹ̀rún mẹ́tàdínlógún náírà To roof the auditorium. láti fi bo auditorium wa. Naira was powerful in those days. náírà wa sì lágbára jọjọ ní ìgbà náà. It will be powerful once again. yóò tún lágbára sí i. I didn't hear your amen. And one of my pastors, ìkànnì àwọn olùṣọ́ àgùntàn mi. an area pastor, olùṣọ́ àgùntàn àgbègbè ní àkókò náà. whose duty was to build a little dormitory for his people, ojúṣe tiwọn ni láti kọ́ ibùgbé kékeré fún àwọn ènìyàn rẹ̀. we were very many in those days. a mọ̀ pọ̀ jọjọ ní ayé tí ìgbà tí a ń sọ yìí. He needed 1,000 naira to roof his own dormitory. ẹgbẹ̀rún náírà péré kan ló ń fẹ́ láti fi ra páànù láti bo ilé tiwọn. I had 1,000 naira. èmi wá ní ẹgbẹ̀rún náírà kan. I needed 16 more. ohun tí mo wá ń fẹ́ wá kù mẹ́rìndínlógún. And this pastor came in. pásítọ̀ wa ìwà wọlé wá. I didn't know how he knew that I had 1,000 naira. mi ò tiẹ̀ wá lóye mi ò mọ̀ bí ó ti mọ̀ yí pé ẹgbẹ̀rún kan náírà ó wà ní ọwọ́ mi. Daddy, please give me 1,000 naira. I want to roof my dormitory. bàbá ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ mo nílò ẹgbẹ̀rún kan náírà láti fi bo ilé tí a kọ́. I told him, if you don't get out of here. mo wá sọ fún yín pé bí ò bá jáde ní. He saw the way I said it and he ran. ó rí bí bàbá ṣe sọ̀rọ̀ ó fi ẹsẹ̀ gé. And the Lord spoke to me and said, give him the 1,000. ọlọ́run wá bá mi sọ̀rọ̀ ó sọ wípé ẹ fún ní ẹgbẹ̀rún kan náírà náà. If I didn't know God's voice,
bí wọn ò bá mọ òun ọlọ́run I would have said, get thee behind me, Satan. wọn ò sọ wípé padà lẹ́yìn mi wọ sátani. I need 16 more. You asked me to give the only one I have. ó kù mẹ́rìndínlógún èyí tí à ń wá ìkan ṣoṣo tí mo ní ó tún ní kí n jọ̀wọ́ rẹ̀. But I knew who spoke. ṣùgbọ́n mo mọ ẹni tí ó ń sọ̀rọ̀ And I called him back mo sì wá pé padà. and gave him the 1,000. mo wá fún wọn ní ẹgbẹ̀rún kan náírà yìí. And he went galloping away, mo wá rejoicing. rí bí inú rẹ̀ ṣe ń dùn bó ti ń lọ. And I remember clearly I said, it's not your fault. mo rántí ohun tí mo sọ jọ ní ọjọ́ náà pé ẹbí tiẹ̀ kọ́. Your problem is solved. Me, I'm back to zero. wàhálà tirẹ̀ àti yanjú rẹ̀ ṣùgbọ́n èmi ti wá padà síbi tí mo ti bẹ̀rẹ̀. And God said to me, son, why are you grumbling? ọlọ́run wá bá mi sọ pé ọmọ èéṣe tí o fi ń kún. There were 2 problems. wàhálà méjì ló wà. We have used you to solve one. a ti lò ọ́ láti yanjú ìkan. Only one problem remains. ó wá pé ọkàn. And it wasn't long after that ó wá pẹ́ jọjọ sí àkókò yìí. that a widow opó collected her rent ó gba owó ilé rẹ̀ in Port Harcourt. ní pọ́tà. And God told her, don't touch the money, send it to my son in the camp. ọlọ́run wá sọ fún wípé má ṣe fi ọwọ́ kan owó yìí fi ránṣẹ́ sí ọmọ mi ní kámpù. And it was exactly 17,000 naira. ó wá jẹ́ iye owó tí bàbá ń retí tó ń fẹ́ gan. When you have a problem bí o bá ní àwọn wàhálà and you have prayed, o sì ti gbàdúrà. stop worrying about how will God solve the problem. yé yọra rẹ lẹ́nu láti máa rò pé báwo ni ọlọ́run yóò ṣe yanjú rẹ̀. He can use a prophet to solve the problem of a widow, ó lè lo wòlíì láti yanjú wàhálà opó. and he can use a widow to solve the problem of a prophet. ó sì lè lo opó láti yanjú òkè ìṣòro wòlíì. He can use anything. ó lè lo ohunkóhun. It doesn't have to even be a human being. ó tẹ̀lé má jẹ́ ènìyàn. He can use birds, ó lè lo ẹyẹ. like he did in 1 Kings chapter 17, gẹ́gẹ́ bí ó ti ṣe nínú ìwé ọba kìíní orí kẹtàdínlógún verse 2 to 6. ẹsẹ̀ kejì títí dé ẹ̀kẹfà. 1 Kings 17, 2 to 6. ìwé ọba kìíní orí kẹtàdínlógún láti ẹsẹ̀ kejì tí ìkẹfà. He sent birds to go and feed Elijah. ó rán àwọn ẹyẹ láti lọ bọ́ èlíjà. He can use a fish. ó lè lo àwọn ẹja. He can even bring water out of the rock. ó lè mú omi jáde nínú àpáta. He's done it before. ó ti ṣe tẹ́lẹ̀ rí. He will do it again. yóò tún ṣe pẹ̀lú. Now, I don't want to say too much since my children have done an excellent job. mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ gbà tí àwọn ọmọ mi ti ṣe àwọn iṣẹ́ takuntakun. But there's a big question that I want us to answer tonight. ṣùgbọ́n ìbéèrè ńlá kan wà èyí tí mo fẹ́ jẹ́ ká fi ìdáhùn sí lálẹ́ yìí. If God can do all things, bí ọlọ́run bá lè ṣe ohun gbogbo why then are some of my needs not yet met? kí wá ni ó dé tí ó jẹ́ wípé nínú àwọn àìní mi kan wà tí a ò tí ì bá pàdé. I want us to look at that question for a few minutes and then we will go and pray. màá fẹ́ jẹ́ kí a wo ìbéèrè yìí fún ìwọ̀n ìṣẹ́jú díẹ̀ kó tó di pé a lọ gbàdúrà. Why then are some of my needs not met? èrèdí wo kí ló dé tí ó jẹ́ pé a ò bá àwọn àìní mi kan pàdé. Because I know God can do all things. torí pé mo mọ̀ pé ọlọ́run lè ṣe ohun gbogbo. I know He's the Almighty. mo mọ̀ pé òun ni ọlọ́run He's the olódùmarè. great physician. ó ní olùwòsàn. He can bring children out of ó rocks. lè mú ọmọ jáde nínú àpáta. He can produce something out of ó nothing. lè mú ohun jáde nínú àìrí. All He has to do is speak and it is done. ohun tí ó láti ṣe láti sọ̀rọ̀ a sì ti ṣe é. So what's the problem? kí wá ní wàhálà náà. Deuteronomy 28 verses 1 and 2. ìwé deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní àti èkejì. Deuteronomy 28 verses 1 and 2. deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní àti èkejì. He said, if you will hearken diligently to the voice of the Lord your God, ó ní bí ìwọ yóò bá farabẹ́lẹ̀ dáradára gbọ́ ohùn olúwa rẹ. to observe and to do all that He commands you, láti máa kíyèsí àti láti ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ gbogbo tí ó pa fún ọ. then blessings will pursue you and overtake you. ó ní àwọn ìbùkún
yóò lé ọ bá yóò sì kọjá rẹ. Problem number one, wàhálà àkọ́kọ́ hindering our breakthroughs physically, mentally, materially, spiritually, èyí tó ń fa ìdíwọ́ àti ìdènà sí àlùyọ wa nípa ti ara nípa ti ọpọlọ tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. is that many of us hear, but we don't hearken. ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbọ́ ṣùgbọ́n àgbà Tẹ́tí sílẹ̀. àtẹ́tí sílẹ̀. It is one thing to hear, it's another thing to hearken. ohun kan ni láti gbọ́ ohun kan ni láti fetí sílẹ̀. Revelation chapter 2 verse 7. ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ keje. Revelation 2 verse 7. ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ keje. He that has ear to hear, ẹnikẹ́ni tí ó bá ní etí láti gbọ́ let him hear what the Spirit is saying. ẹ jẹ́ kí ó gbọ́ ohun tí ẹ̀mí sọ. All of us here now, you are hearing the voice of you are hearing the sound of my voice. gbogbo wa tí a wà ní ìsìn là ń gbọ́ ohùn bàbá. If I ask you to do a little thing, a little experiment, bí a bá ní kí a ṣe ohun kékeré kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ. and I ask you to ask the fellow next to you, what was it he just said? bí o bá ní kó wá béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀rẹ̀ pé kí ni bàbá tiẹ̀ ṣe sọ tán. What is it he has just said? kí lóhun tí ó sọ tán kẹ́yìn You báyìí. will be amazed yóò yà wá lẹ́nu that it is not what you heard that the fellow next to you heard. pé kì í ṣe ohun tó o gbọ́ lẹ́nìkejì rẹ gbọ́. The fellow next to you may not even hear anything at all. ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tiẹ̀ lè má gbọ́ ohunkóhun. Some hear, but they don't hearken. àwọn kan ń gbọ́ ṣùgbọ́n wọn ò fetí sí i. And he said, you must hearken diligently. ó ní o ní láti fetí sí i dáradára. And then he said, you must observe. ó ní o ní láti gbà á. To kíyèsí. observe means to pay attention. kíyèsí túmọ̀ sí pé láti farabalẹ̀ sí. Some hear, but they don't observe. àwọn kan ń gbọ́ ṣùgbọ́n wọn kì í kíyèsí. They don't pay attention. wọn kì í wò ó. If you read it, wọn ò fiyèsí. wọn ì fiyèsí. If you look at John chapter 11, bí o bá wo Jòhánù orí kọkànlá verse 23 to 27, ẹsẹ̀ kẹtàlélógún títí dé kẹtàdínlọ́gbọ̀n. John 11, verse 23 to 27, Jòhánù orí kọkànlá láti ẹsẹ̀ kẹtàléníogún títí dé kẹtàdínlọ́gbọ̀n. when Lazarus died, nígbà tí Lásárù kú and the sister came to Jesus, oh, if you had come, my brother would not have died. arábìnrin rẹ̀ wá sọ pé ò bá ti wà ní arákùnrin mi ìbá ti kú. Jesus said, your brother will live again. Jésù sọ wípé arákùnrin rẹ̀ yóò yè padà yóò jíǹde padà. Oh, yes, I know he will live on the resurrection morning. èmi mọ̀ pé yóò jíǹde ní ọjọ́ àjíǹde. Jesus said, I am the resurrection and the life. Jésù sọ wípé èmi ni àjíǹde àti ìyè. The resurrection you are waiting for is standing before you now. àjíǹde tó ń retí ní gangan ló dúró níwájú rẹ̀ yìí. Those who believe in me, if though they were dead, they will live. àwọn tó gbà mí gbọ́ bọ́n tiẹ̀ kú wọ́n ó yè. Do you believe? ìjọ gbàgbọ́. The sister said, yes, I believe. arábìnrin rẹ̀ sọ pé mo gbàgbọ́. And when they got to the tomb, ṣùgbọ́n nígbà tí wọ́n dé ibojì some minutes later, àwọn ìṣẹ́jú díẹ̀ sí i. and he said, take away the stone. ó ní ẹ mú òkúta náà kúrò. The woman said, by now he's thinking. arábìnrin dá lóhùn pé ní sáà wákàtí ó ti ń rù. Jesus said, didn't I tell you Jésù wípé wo ò ti sọ fún ọ. that if you believe you will see the glory of God? pé bó bá gbàgbọ́ ó rí ògo Ọlọ́run. You told me just now that you believe. a ṣe bó ṣe sọ fún mi tán pé o gbàgbọ́ ni. How many of you believe that tonight is when God is going to solve your problem? mélòó nu wa ló gbàgbọ́ pé lálẹ́ gangan lọ́lọ́run yóò yanjú òkè If you ìṣòro really rẹ. believe, let me hear you say amen. bí o bá gbàgbọ́ jẹ́ kí n gbọ́ kó o ṣe àmì ńlá. There are some people here, but they don't do. àwọn kan ń gbọ́ wọ́n fetí sí wọn kì í ṣe. He said, if you will hearken diligently ó ní bí ìwọ bá farabalẹ̀ to the gbọ́ voice of the Lord your gbọ́ God, ohùn Ọlọ́run rẹ to observe láti máa kíyèsí and to do. àti láti máa ṣe. Some don't do. àwọn kì í ṣe àwọn kan kì í ṣe. They know what God said they must do, but they won't do it. wọ́n mọ ohun tí Ọlọ́run fẹ́ jẹ́ kí wọ́n ṣe ṣùgbọ́n wọn kì í ṣe. No. They know God said, wọ́n mọ̀ wípé Ọlọ́run wípé give and you shall be given.
ẹ fi fún ni a ó fi fún yín. But they don't pay attention to how he said it must be done. ṣùgbọ́n mo fetí sí bí ó ti sọ pé ó láti di ṣíṣe. He said God loves a cheerful giver. ó ní ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. So when they say it is offering time, wọ́n bá dé àkókò ọrẹ. oh God, they have come again. wọ́n tún ti dé o. They want to take my money. wọ́n fẹ́ gbowó mi lọ. Keep your money in your pocket. o ṣe pawó rẹ mọ́ sí àpò ara rẹ. Because if you don't give cheerfully, there will be no returns. nítorí pé bó o bá fúnni pẹ̀lú ọ̀yàyà kò sí ohunkóhun tí yóò padà wá sí ọ̀dọ̀ rẹ. Pay your tithe. ẹsẹ̀ ìdámẹ́wàá yìí. Oh, we know that. àwa mọ̀. And then the time came and they pay what they consider their tithe. àkókò wa dé wọ́n wá sọ ohun táwọn rò pé ó jẹ́ ìdámẹ́wàá. Meant what the Bible says is pay all. ṣùgbọ́n ohun tí bíbélì sọ ni pé kó gbogbo rẹ̀. If you don't follow the details, bí o bá fara balẹ̀ dáadáa láti mọ gbogbo rẹ̀. you can't deal with this God. o lè bá ọlọ́run yìí lò. He's a God of details. ó jẹ́ ọlọ́run tí ó jẹ́ pé ó kún. Healing you is no problem with him. ìwòsàn kékeré ni fún. Promoting you is no problem with him. ìgbéga láti gbé ọ̀gá iṣẹ́ kékeré ni fún. Making you fruitful is no problem with him. láti mú kó o di ẹni tí ó bí sí kékeré ni. But you must do it according to what he says. ṣùgbọ́n láti ṣe gẹ́gẹ́ bí ohun tí ó pa ní àṣẹ fún ọ. When he say ask and you shall be given. nígbà tí ó sọ pé béèrè a ó fi fún ọ. The question is how long must I ask? ìbéèrè náà ni wípé báwo ni ó ṣe béèrè When he gígùn tó. says knock at the door and the door shall be opened. nígbà tí ó sọ pé kankun a ó sì ṣí fún ọ. How long must I do the knocking? báwo ni ó ti pẹ́ tó kí n tó máa kankun náà sí. He said just keep on praying till your joy be full. ó ṣàṣọ pé máa gbàdúrà títí ayọ̀ rẹ yóò fi kún. Let me assure you of one thing, brethren. ẹ jẹ́ kí n fi nǹkan dání lójú ẹ̀yin ará mi. Before you come for the Congress next month, kó tó di pé o wá sí kọ́ngírẹ́sì oṣù tó ń bọ̀. you will already be singing all is well. orí rẹ yóò ti jẹ́ wípé ó ti dára fún mi náà. Because tonight you will change your attitude to the way you deal with God. nítorí pé láti àṣálẹ̀ ìlọ bó o ti ń bọ́ lọ́rùn lò ó yí padà. He's a holy God. ó jẹ́ ọlọ́run mímọ́. He doesn't give miracles to those who will not live holy. kì í fi iṣẹ́ ìyanu fún àwọn tí ó jẹ́ pé wọn ò ní gbé ìgbésí ayé ìwà mímọ́. You want miracles without a life of holiness? ó ń fẹ́ iṣẹ́ ìyanu láìsí ìgbésí ayé ìwà mímọ́. No. What you need is not a miracle. What you need is magic. ohun tó ń fẹ́ kọ́ ní iṣẹ́ ìyanu idán tàbí àpàyídà ló ń fẹ́. And there are several prophets of the devil who will give you magic any day. ọ̀pọ̀lọpọ̀ wòlíì sátánì ni ó sì wà ní àyíká àti agbègbè rẹ láti fún ọ ní àlùpàyídà ní ìgbàkúgbà. All you need to know is that if you get anything from the devil is coming back to ask for returns. ohun tí o láti mọ̀ ni pé bí o bá gba ohunkóhun lọ́wọ́ sátánì yóò gbẹ̀yìn wá láti wá béèrè nǹkan míì. But my God, ṣùgbọ́n ọlọ́run mi his blessings make it rich and adds no sorrows. ìbùkún rẹ̀ ní múni là láì fi làálàá kù. You're watching Redemption Way.